Oluwakemi omi ṣọjọ́ ìbí lónìí o. Oluwakemi ọmọ tó dára tó dẹjọ́ lómi ṣọjọ́ ìbí nínú àlàáfíà ara. Olúwakẹ́mi máa gbóhùn lẹ́nu mi, mo fẹ́ bá ọ dèlò bàbá tó bí ọlọ́mọ. Olúwakẹ́mi o, ìwọ lọmọ Ìjẹ̀bú aláàrẹ̀, ọmọ Àwùjalẹ̀, ọmọ àròjòjòyè, ọmọ alágẹmọ ògún wọ̀yọ̀wọ̀yọ̀, ọmọ adìyẹ bàlókùn omi líle, ara òrokùn, ara òradìyẹ. Ìwọ lọmọ onígbò mádìdìdì, ọmọ onígbò máwọ̀, àdèjì tó bá wọ gbòòrò, àdẹ̀bọ̀ra nílé bàbá tó bí ọlọ́mọ. Olúwakẹ́mi ọmọ Ìjẹ̀bú èrè mi wá o. Olórun jẹ́ dàbí onílé yìí ni wọ́n fi ń sọ pé kékeré Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni, ìtọ́ Ìjẹ̀bú owó ni. Ìwọ lọmọ ẹlẹ́ni Ìjẹ̀bú o. Tó bá wùn Ìjẹ̀bú àwọn tí ẹ wíníwíní, tó bá wùn Ìjẹ̀bú àwọn tí ẹ wíníwíní. Ìwọ lọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀, ọ̀yọ̀yọ̀ má ṣe yọ̀ mọ́ o. Ìwọ lọmọ Ìrẹ̀lú Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ tí a pè nù. Ọdọọdún làárọ̀ rọ́gbò, ọdọọdún làárọ̀ mòbí lórí àtẹ, ọdọọdún ló máa bẹ láṣẹ Elédùmarè ọba. Olúwakẹ́mi ò ní fọwọ́ gbòkú ọmọ sí láṣẹ Elédùmarè ọba. Happy birthday to you. Happy birthday to you. Wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú àlàáfíà ara. Wishing you long life and prosperity.